wọ́n bínú ara wọn ni. Hello. Ẹ káàsán sà. Ẹ ra màá ẹ káàbọ̀ mà. Ẹ sà. Ẹgbẹ́ mo fẹ́ dá sọ̀rọ̀ yìí. Ẹ go ahead ma. Amẹ́ríkà la ti ń sọ̀rọ̀. Káàbọ̀ mà. Bàbá jẹ́ rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí. Tó sọ ọlọ́gbọ́n kọ́ tó sọ wèrè kọ́ ni. Ọlọ́run kó ṣàánú gbogbo Yorùbá. Èèyàn kan pè mí láti Àbújá lánàá. Ó dẹ̀ wà nínú àwọn tó jẹ́ pé wọ́n wà níbi agbára lókè tí mi ò ní dárúkọ ibẹ̀. Ẹbí yẹn dàbí ọ̀nàrẹ́bù mi nígbà kan, kò tó sì wà nínú ọ̀nàrẹ́bù yẹn báyìí lókè. Òkè máa ń fi bẹ́ẹ̀ pè mí bọ̀ ó wá tan orògbó tan fóònù ẹ̀ ó wá rí kíní Yorùbá Nation tí mo gbé sórí status mi. Mo gbé tó ní mo fi ṣe GP mi. Ó wá pè mí ó ní sísà mi. Ó ní Yorùbá Nation ní the last hope àwọn o. Ó nítorí pé báwọn gan ṣe wà níbi táwọn wà yẹn ojú kan ẹ̀pà ojú kẹrẹ làwọn bá jókòó síbẹ̀ àwọn ò lè sọ̀rọ̀ o. Ó ní pé kí n jọ tí n bá wà nínú ẹni jọ kí n bá wọn bẹ̀ wọ́n. Yorùbá Nation ní the only option fáwọn. Ṣé pé àwọn ò lè sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn ò lè sọ̀rọ̀ ni. Torí olóde òde ó ti filẹ̀ Yorùbá gba ó ti fi yáwó lọ́dọ̀ àwọn Fúlàní o. Tí mo fi sẹ́kọ̀ọ́ fi yáwó ni wípé ó ti fi dúró fún presidency tó fẹ́ ṣe yìí. Ó lè ṣe rí pé gbogbo pósítà tó ń lẹ̀ káàkiri Èkó yẹn wọ́n ń lẹ̀. Olódò Dẹ́gbẹ́ ṣe president by fire by force wọ́n dẹ̀ ti tọwọ́ Olódò Dẹ́gbẹ́ ṣọ̀lọ̀. Gbogbo Yorùbá láti fura o. Ṣé rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ọ̀nàdébù mi yẹn ń sọ̀rọ̀ yẹn láti wájú ọba onímájẹ̀kó dẹ̀ ń sunkún. Ó ní kí n sọ fún àwọn ọmọ Yorùbá wọ́n ń jàjàǹgbara wípé wọn ò gbọ́dọ̀ gbà kí wọ́n jẹ́ kí wọ́n ṣe water bill yẹn. Tí wọ́n bá lè jẹ́ kí wọ́n sign water bill yẹn pẹ́rẹ́. Ó ní kò sí nǹkan tó ń jẹ́lẹ̀ Yorùbá mọ́ o. Ó ní tí wọ́n bá fẹ́ declare kán ní kán tètè declare. Ó ní tí wọ́n bá jẹ́ kán declare kán tó ṣe rally kán tó bẹ̀rẹ̀. Ó ní ọ̀ní lè declare wọn. Ó ní torí pé tìjà ni. Ó wá sọ fún mi ó ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ó ní àwọn pípù ìgbà o. Ẹ ọ̀nàrẹ́bù. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Àtàbújá ló ti pè mí. Ó dẹ̀ jẹ́ kan nínú àwọn Yorùbá ọ̀nàrẹ́bù tó wà l'Àbújá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́ ó ní the only option táwọn ní oní ní Yorùbá Nation. Ẹ ṣeun mọ́ mi wá. Ó ní Any information the only option táwọn ní Yorùbá Nation o. Okay ma. Information tẹ́ rọra fún wa yìí. Ó gbọ́dọ̀ jẹ́ kó sáì ní ìyẹn o. Okay ma. Ẹ jọ̀ọ́ o ẹ bá wa pariwo o. Ó gbọ́dọ̀ jẹ́ kó sáì. A ní dákẹ́ lórí ẹ̀ à ń pariwo yìí a ní dákẹ́ àmọ́ sọ ni